Here's a Yoruba prayer you can always say when things get to a tough point in your journey. Kò má gbọ́dọ̀ já sí asán, kò má gbọ́dọ̀ já sófo. Gbogbo ìgbìyànjú mi, gbogbo ìlàkàkà mi, gbogbo ìsárésókè, sárésódò, gbogbo bí mo ti ń tiraka, pé kí o gbogbo lè dáa, káyé mi ó lè nítumọ̀, kí ayé àwọn tó súnmọ́ mi ó lè nítumọ̀. Ọlọ́run mi, má jẹ́ ó já sí asán, má jẹ́ ó já sí òfo. Gbogbo ìrìn àjò mi ní ilé ayé yìí, ìwọ Ọlọ́run jẹ́ kó rọ̀ mí lọ́rùn. Ohun tí àwọn ẹgbẹ́ mi ń fi oṣù méjì ṣe, má jẹ́ ń bá wọn fi ọdún méjì ṣe. Ohun tí wọ́n fi ọdún kan ṣe, má jẹ́ ń bá wọn fi ọdún mẹ́wàá ṣe. Ìwọ Ọlọ́run, bí mo ti wá ń gbìyànjú, tí mò ń fà á, tí mò ń wọ̀, tí mò ń tì í, àkóbá, àdábá kó má ṣe jẹ́ ìpín mi. Ẹrù tí kì í ṣe tèmi, kí wọ́n má ṣe dì lé mi lórí. Àmín.